Bámijó ẹ bá mi yọ̀ o, ọba Yisa Olúṣọlá Adéníyì ọmọláníyàn tún ti lé lọ́ọ̀dún kan o. Oríjà jogun wọn onípokia gbogbo ìpókí mẹ́kùn ọmọ afàtàríwó rán ọmọ afàtàríwó rán o. ọmọọba àìpò lolo ọmọ olùkó àjàṣẹ́ epo ọmọ anílẹ̀dẹ̀ fọyín ọmọ àgbàjòjì máa gbó nílé ọmọ àjà lọ́rùn o. ọmọ ó jàtàn ó gbójú ọ̀run bọ̀ wáyé ọmọ alálẹ̀ foríṣà ọmọ ẹyẹ dùn re o. èyí tí ó dùn re ń kọ́ o aṣọ kò pa ọmọ ṣọlá ọmọọba dòdò bí òkè ọmọ ìyá mọ̀wẹ̀ tó fi gbogbo ọmọ bí ọba Yisa ọmọdé láàkúnmi Àyìnlá.